àdúrà tó máa bà ní pé kí wọ́n àtọwọ́ má ṣe jà ìfẹ́ wa sí owó ẹ̀sẹ̀ kì í bẹ́ tí wọ́n àtọwọ́ má lọ jà pẹ́rẹ́ tọwọ́ má lọ bínú jáde àlàbíyé ẹ̀ tó fi ẹlẹ̀. gbogbo ẹsẹ̀ tó fún ẹ yóò bá tó àpò náà kíákíá gbogbo àpọ́nlé náà bá náà tó fún ẹ o wà á rí pé ẹsẹ̀ rọ ìbí ọdún wọ́n á ká kúnlẹ̀ wá jẹun gbogbo tí wọ́n lè tó ń ṣe lábára wá sí lápò ẹ̀yọ ọmọ tí ò tó ẹsẹ̀ àwọn ojú ẹ̀ o alábíyé rẹ̀ lápá ọ̀nà ẹ̀rọ ránṣẹ́. Bẹ̀rù owó náà bá gàba sí Lájíbọ́lá ikú náà bẹ̀rù ọ̀bá so. Àwọn èèyàn níbẹ̀rù ikú jẹ́ owó náà bá so. Àwọn èèyàn níbẹ̀rù ikú jẹ́ owó náà Alábí ojú wá. Ìbẹ̀rù tó ní fúnkú Alábí ẹ̀ẹ́dẹ̀ wọn ní fowó láwọn àgàbà sí ogúnlégún. Ọmọ bẹ́ẹ̀ asáájú àlùmọ́ọ̀lù. Àtàlùmọ́ọ̀tù wọ́n yàtọ̀ síra wọn náà bákàbàṣe alùmọ́ọ̀lù olówó alùmọ́ọ̀tù onípo àwọn méjèèjì wọ́n là agbára jù àwọn lọ. ẹ̀ẹ́dẹ̀ fún ní ẹ̀sàkùn kọ́mà sójú rà. ẹ̀bọ́n ẹni ikú bá yọjú sílẹ̀ bákàbàṣe tó wá kí lásán. Kò sọ pé ó ti yá ó kàn wá kí ẹni gúnlẹ̀ láàbàkàbàṣọ ó fẹ́ kó mọ̀ fóun ń bẹ gúnlẹ̀ láàbàkà òun lágbára o tó kàn yọjú sí ẹ lásán. ẹ fẹ́ ẹ̀mí dáadáa bàṣọ kì í ṣe bó ti yá sọ fẹ́ mú ẹ lọ ó kàn yọjú sí ẹni jí mọ́ra. Àwọn tó yọjú sí làwọn tó ṣe ara ìjìbọ̀ ọ̀làbọ̀sẹ̀. Àwọn tó yọjú sí làwọn tó lásìlẹ̀ ìbáwàsí tí wọ́n bá bẹ́ẹ̀ lọ́ba sójú wá. Àwọn tó yọjú sí o làbáyà lẹ́nu tó fẹ́ bí ìmọ̀ ọba tó. Yọjú lásán ni pé àfà wà á máa pọ̀n lẹ́sẹ̀ ogun wà á máa pọ̀n lọ́rùn òyìn wa wà á ní bẹ̀rù lápá ẹ̀ka. ẹ̀fọ́ lọ́wọ́ jẹ́ bàjẹ́ ní bẹ̀rù ikú yín wá lání bẹ̀rù òmòwò dábàgàbà àzínà. Owó ní fi wálẹ̀ lápá ẹ̀ka o. Àríkò respect ó pàṣẹ. Àríkò pọ́n lé ọ̀rẹ́ ìsàlàfí ojú wa. Àwọn tó wà wọ́n máa kún lé owó ṣe máa sọ ojú wa. Lábí jẹ́ tábí iná o. Owó ìtọ́ láwọn wọn rí. Torí wọ́n máa bọ̀ ṣe mánéjì ẹ̀. Àwọn àmọ́ ṣe pọ́nwó lé. Àwọn àmọ́ ṣe yẹ́wó sí. Mo ṣe lè pọ́n wọlé orin example. Ìwọ yàrá nù ẹ̀ ṣàlàyé ọkùnrin. Tẹ̀lé bàbá Nua ṣèwọ́tàgbà ẹ̀ka. Tẹ̀lé bàbá Nua ṣèwọ́tàgbà ẹ̀ka o. Títí ní bàbá Nua ṣèwọ́tàgbà ẹ̀ka. Inú owó àmàlù mú ìwà o. Wọ́n kàná owó tó fi ṣàgbéyẹ̀ wà sọ̀rọ̀ tí wọ́n tó jọ́ ẹ̀yẹ. Inú ẹ̀ àmàlù sí ẹni bá fi. Ṣàánú ẹ̀ bá ti à má jẹ́ káànú sún ẹ̀ Alábí mọ́lẹ̀ bàbá. Báwọn bọ̀ báwọn bọ̀ owó náà Alábí rẹ̀ yí mọ́ ẹ máa dá wọn lẹ́ẹ̀dí máa so gbogbo èèyàn tó lọ.
wọ́n wọ́n náà. Ọ̀tọ̀ la gbó orin ìmúlò, ọ̀tọ̀ la ló lówó ẹ̀sẹ̀ àlàbíà, ọ̀tọ̀ ni mímọ́ lówó ẹ̀sẹ̀ àlàbí. Ọ̀tọ̀ la gbó orin, ọ̀tọ̀ la ló lé, ọ̀tọ̀ ni mímọ́ lówó àlàbí ẹ̀sẹ̀ wọ́n yàtọ̀ sí àwọn. Ọlọ́gbẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ pàṣẹ. Àjọyọ̀ àjọyọ̀ ọlọ́run jẹ́ ká dàgbà ká darúgbó. A ò ní ṣe àárẹ̀ lágbára lọ. A ò ní oògùn àṣìbẹ́ẹ̀tì alámi. Ẹni máa bímọ láfẹ́ríkà nírọ̀rùn òní ajẹ́. Wẹ́rẹ́ ṣeré pọ̀ náà ìfìyà làbí ojú bá. Kò ní ní yí lára ẹgbẹ́ yìí. Ilẹ̀ tí máa bá ìbá àti owó lẹ̀ lágbára lọ. Ọmọ yàrá ń ná bí mo ṣàdúrà o. Respect ò tẹ́ bá fún. Respect ò tẹ́ bá fún kò. Làbáńkà ó yàtọ̀ òsìlá. Respect ò tán fún kú. Àti respect ò tán fún. Àti ó yàtọ̀ sí àwọn. Láti ọ̀rẹ́ mo fẹ́ràn wọn lábàkàtà tó torí mo fowó náà. Owó yà lọ́dọ̀ mi bọ́dé ìtàn àmì àwọn oníṣẹ́ o. Adébísí Táyé Kọ́rẹ́nsì Túngbà rẹpẹtẹ kó wà nílẹ̀ mi gbogbo bí ṣe ń ṣe sí ayẹlẹyẹ ayẹkẹ. Bọ́dẹ̀ fún ọ lẹ́sìn Kọ́rẹ́nsì nípa kí fújì gòkè máa bo ní èsì wò ní mú wa. Wọ́n sì bí kó bá jẹ ẹran. Ẹ̀rọ bí Táyé tẹ́lẹ̀ pé o, mi ò sí bí kó bá jẹ ẹran. Bí o bá súnmọ́ mi, Yéésù ló máa mọ̀ wá mi dáadáa. Bí o bá súnmọ́ mi, Yéésù ló máa mọ̀ wá mi dáadáa. A kì í gbógbé mọ́ dídùn ọbẹ̀ Kọ́rẹ́nsì náà. Ẹnu mi ò mọ mi Yéésù o, a máa sọ̀rọ̀ nípa mi. Ohun tí ó jẹ́ bínú Kọ́rẹ́nsì ni pé ẹni ayé ojú gbádùn lẹ́ẹ̀kan jọ, ó sọ jẹ́ ní ayé bá gbé ẹ lọ. Ibi tí fújì ńlá ní sẹ́yìn, bàbá ní Yéésù yóò ti yé gbogbo wa. Àwọn òní fújì bá ń sọ Táyé Kọ́rẹ́nsì. Àti níbi tá a ti ń pera wa, tá a ti ń sọ̀rọ̀ ọmọ ṣe dídẹ́ o, Kọ́rẹ́nsì kẹ́sìmí ariwo. Àti níbi tá a ti ń pera wa Táyé. Ìbáyìí sọ̀rọ̀ Kọ́rẹ́nsì o, ọ̀rọ̀ mi ò sì kí o. Oṣù sì ni kò ní lọ sẹ́yìn láíláí. Àwọn tó lóye tọwọ́ wájú tọwọ́ ẹ̀yìn o. Wọ́n sì pé wa ọmọ ṣé dídẹ̀ pé
Fújì dàgbé dání Yéṣu ká tó dé rántí nǹkan fújì ọmọ òṣèlú tẹ̀ ẹ̀ ń ná. Wọ́n ní ká fura lórí fújì o. Ká fura lórí mísìkì Débísí. Kó lè máa lọ sókè láti fura. Adé ti fura mo ṣe ní ìtẹ̀ Débísí. A ti wà nínú platform ẹ̀yọ̀ kan ṣoṣo. Ohun tó bá dùn Yéṣu kọrin sí màá sọ fẹ́ ní kejì mi o. Màá sọ fún tọ́ọ̀tún mi, màá sọ fún sósì o. Free world ní currency tẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí platform àwa ara wa ni. Lè parí wa jẹ́ mọ́ Yéṣu kò jọra. Mi ò kì í ṣe upcoming ìbáṣu. Ibà Yéṣu tí wà ti pẹ́. Tí wọ́n ṣàdúgbò ìdíjẹ́kù gbó. Àwọn tí kọ́kọ́ ṣeré fún bẹ́ẹ̀ ní jókòó. Àwọn tó dàgbò yíjọ́ ẹ̀wọ̀n bẹ̀. Àbásílẹ̀ ẹ̀ ń ṣeré tó bàbá ṣeré ó bí tó ní ànílọ bíi 33 years ago. Orí o ti dà láyé sí ẹni kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti dẹrú Ọlọ́run. Má wọrí. Bàtà wá ṣeré aláyé bàbá tó lọ fẹ́ gbowó jẹ́ ẹ̀ ni o. 1994 Àbásílẹ̀. Ààrẹ fún yín ayámọ́ yín lọ́wọ́. Àṣàpà. Iyọ̀ ìgbà yẹn ló ń jẹ́ àṣàpà. Ìrọ̀rùn ló ń jẹ́ sí. Ìrọ̀rùn bàbá sílẹ̀. Bàbá sílẹ̀ ní kúre o. Ẹ wá gbowó sí i. Ó ti dá láyé. Màá lọ fẹ́ jẹ́ ẹ̀sùn ṣéko lè kó ní bọ́lí. Ó tẹ̀lé gbogbo àwọn ọmọ kéékèèké tó wà á bí tàbá fún lówó náà máa lọ. Àwọn kéékèèké ti wà á bí tàbá fún lówó. À ń sọ fún Báyọ̀ká kó lọ pariwo lẹ́kọ̀ọ́ táwọn ilé bá dẹ̀ fẹnu sí. Ó máa ibẹ̀ máa yá ni ohun kà lẹ́nu Báyọ̀ká. Ẹ̀yin ọmọ mi ẹ̀ ń ná ọbẹ̀ yá. Òun dá mú wá lálẹ́ yìí. Ìbàdàn ni Yéṣu jẹ́ oyè wa o. A ní mẹ́sẹ̀ tá a máa fúnra wa. A ní mẹ́sẹ̀ tá a máa fúnra wa táyé. Ìyẹn lálẹ́ ènìyàn. Ẹni sí Yéṣu kẹ́ farabalẹ̀ mi ò tí ì rí nǹkan. Ọmọ ṣe dídẹ̀ báyìí sùn. Torí pé lójoojúmọ́ ni máa ń gbìyànjú kékeré fújì èbùkè. Mo máa ń tiraka kékeré fújì nítorí kò lẹ́nu nífẹ̀ẹ́ ní gbogbo àwọn tó kù lọ. Orin jẹ́jẹ́ ni mo jókòó tí mo hùn ṣeré mi. Mi ò bá tẹ̀yàn jẹ, ayé máa bá tẹ̀mí jẹ. Number 1. Sàmúlì tó jẹ́ bọ́ wá. Iṣẹ́ ni mo ṣe ọmọ kò rí sí o. Sàmúlì tó jẹ́ bọ́ àbí gbà. Wọ́n bí gbà ní sí ẹ. Ẹ̀ǹtì ìjẹ̀bú. Ọpọlọ gbígbé ni mo fi ń kọrin tolúwádẹ́ tún fún mi ṣe. Agbára kàkàkà kò sílẹ̀kùn lórí lẹ́yìn kọ́kọ́rọ́. Àlápọ̀lọ́ gbígbé ni mo fi ń kọrin tọ́láwúndẹ́ tún fún mi ṣe. Agbára kàkàkà kò sílẹ̀kùn lórí lẹ́yìn kọ́kọ́rọ́. Alámọ̀lẹ̀ wo mi dáadáa ọmọ mẹ́ta lé mi o. Wo mi dáadáa ọmọ mẹ́ta lé mi o. Àlùbáríkà. Wo mi dáadáa ọmọ mẹ́ta lé mi o. Ẹ̀yàwó mi dáadáa ọmọ mẹ́ta. Wo mi dáadáa ọmọ mẹ́ta lé mi o. Wo mi dáadáa ọmọ mẹ́ta lé mi o. Àlọ́ náà ló pọ́n mi lé níbi iṣẹ́ fújì. Àwọn tí ò ní gbàgbọ́ náà máa ń ṣe àfojúdi. Láti mọ́ mi lé kẹ́ẹ̀ẹ́dì ìgbàgbà wájú. Kò láti ṣọ́ọ̀jù kẹ́yìn kan máa gòkè àgbà. Yẹ̀pẹ̀ kéèkù wá sí wọn. Wọ́n ṣe dandan lánàá ná hírò. Yẹ̀pẹ̀ kéèkù
wá sí. Ẹ má yẹ pé Pasuma lọ́dọ̀ mi à, ìwé ẹgbẹ́ wá sí à. Ìbá sì tó ń wọ ọmọ ẹgbẹ́ ìwọ ọmọ ọlọ́mọ ọ̀bàlẹ̀ ìwé wá sí à. Yẹ̀rẹ̀pẹ̀ ẹgbẹ́ wá sí. Ẹ má yẹ pé ọ̀gá ńlá lọ́dọ̀ mi à, ìwé wá sí à. Ṣẹ́gbọ́n polórí ẹbí ní ikú bá ti jẹ́ nínú bí ọ̀gá ńlá. Èmi ló yọ pàṣẹ tí wọ́n tún wọ́n ní wọ́n pàṣẹ. Ó dáyọ̀ lóye ní ẹ̀mí ọ̀gá ńlá. Ẹni wọ́n dúpẹ́ lọ sínú fámìlì wọn. Àgbésí ló bí ọ̀gá ńlá. Ìmọ̀lá Pasuma ó ti bẹ̀rẹ̀ fún ọ̀gá mi. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. Ọ̀gá mi náà ní Paso màmá mi ní apá sílẹ̀. Bí ẹ bá ń lọ tó bá wọn o. Ó ní kọ́lẹ̀ sí lọ́nà. Nọ́mbà wá. Ó ní kọ́lẹ̀ sí lọ́nà. Bàbá sílẹ̀. Ó ní kọ́lẹ̀ sí lọ́nà. Èmi ò sẹ́ gbàgbọ́ pẹ̀lú tálẹ́ẹ̀dì náà bí. Ó tún mọ̀ mọ́ ní pé ṣáàtì ló lè ṣó gbogbo ara ẹ̀. Ó tún mọ̀ mọ́ ní pé. Èmi ò gbàgbọ́ pẹ̀lú tálẹ́ẹ̀dì náà bí. Ó tún mọ̀ mọ́ ní pé ṣáàtì ló lè ṣó gbogbo ara ẹ̀. Ọmọ ṣe ni ọmọ fẹ́ràn ní ọ̀dọ̀ ńlá. Ọmọ ṣe ni ọmọ fẹ́ràn ní ọ̀dọ̀ ńlá. Ọmọ ṣe tí ó ti ìlàkú. Ọmọ rẹ̀ tí ó ti ìdá sí ọ̀rọ̀. Ọmọ rẹ̀ tí ó ti ìlàkú. Ọmọ ṣe tí ó ti ìdá sí ọ̀rọ̀.